ìjàpá ọlọ́gbọ́n ẹ̀wẹ́. àwọn ọmọdé ń tú jáde ní kẹ̀tíkẹ̀tí láti inú ilé ọ̀tọ̀ọ̀tọ̀ láti lọ rèé gbádùn àlọ́ ìyá arúgbó. ìyá arúgbó farabalẹ̀ jókòó, àwọn ọmọdé náà jókòó tí àlọ́ bẹ̀rẹ̀. bí ìyá arúgbó ti bẹ̀rẹ̀ àlọ́ bẹ́ẹ̀ làwọn ọmọ kéékèèké náà gbé. ẹ jẹ́ n wà nípò ìyá arúgbó kẹ́ ẹ lè bá a mọ̀ bálọ̀ náà ti lọ. àlọ́ o àlọ́, àlọ́ o àlọ́, àlọ́ mi dá dáadáa, àlọ́ mi dá fìrìgbà gbòó. bẹ́ẹ̀ làwọn ọmọdé náà dáhùn pé kọ́ má bàa gbọ́mọ mi lọ o. bíyá àgbà ti ní àlọ́ mi dá lórí ìjàpá tìrókò ọkọ Yáníbo. bẹ́ẹ̀ náà làwọn ọmọdé ní ẹ káàbọ̀ ìyá àgbà. bẹ́ẹ̀ àlọ́ náà ti bẹ̀rẹ̀ náà nù. erin yọ, ó já wọnú ọjà, ó bẹ̀rẹ̀ sí ní dàsọ̀rú gbùdùgbùdù bá ọ̀pọ̀lọpọ̀ ìsọ̀jẹ́. àwọn ará ọjà ń pariwo gèè. oníkálukú sì ń sá àsálà fún ẹ̀mí rẹ̀. lákàtàbú bọ́ sínú oko, ó bẹ̀rẹ̀ sí ní ba gbogbo ọ̀gẹ̀dẹ̀ jẹ́. ẹni wà lórí ọ̀pẹ gun ò lè fẹ̀dọ̀ lórí òróǹro níbi tí lákàtàbú ti ń tu ọ̀pẹ mọ́ lábẹ́. ariwo lonítọ̀hún mú bọnu gèè. ẹ kú ojú lọ́nà. Hello, my people. Now, Ibi Aroyoba. If you are not subscribed to my YouTube channel, Agbawabura, you are wrong. Go. Make you do so now that you. Make you do so now. Thank you. ǹjẹ́ ìwọ ń wábi tó ti lè ṣiṣẹ́ àbí wọ́n ń wá àwọn òṣìṣẹ́ tí ó bọ́ ṣiṣẹ́? gbìyànjú àti kàn sí iléeṣẹ́ Kings Consult lónìí. wọ́n wà nìbàdàn, second floor Lemis building ládojúkọ Genesis Hotel Malete Challenge Road nìbàdàn. ibẹ̀ ni wà. ẹ gbìyànjú àti kàn sí wọn gbogbo ibikíbi tó wù kẹ́ lè wà. àwọn ni HR tó wà reliable láti fún ọ ní ntẹ́ ẹ fẹ́. iléeṣẹ́ Fafo Life ló ń ṣe wí àtegbò tí wọ́n fi ń sọmọ aráyé lórí. kí ni tí ń dọ̀ láàmú nínú àgọ́ ara rẹ̀? ojú ni, ẹ̀yìn dúndùn ni, ara ríro ni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. sọ́gbẹ́ ẹnu ni, nítòwù kó o lè mọ bá fínra nínú àgọ́ ara rẹ̀. kàn sí Fafo Life lónìí, wọ́n sì fún ọ ní tó fẹ́. ẹ pé àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ̀ ń wò lójú ìwòran yín níbikíbi tó wù kẹ́ lè wà yọ kàn yín la. ẹ̀yin ẹ̀ ọ́dà ti yín lónìí báyìí. Fafo Life, healthy to be wealthy. Yàgbà tẹ́ dàgbà nínú àgbà tẹ́ tàgbàdà ọ̀rọ̀ ẹ̀yìn àgbà lẹ́ni bá fẹ́ dàgbà kábọ̀ wọ́n bá gbà tó rẹ́ni lásán bí àgbà kò lè lákìsà bí àgbà àmọ́ èmi ò ní gbà fàgbàlagbà òní lágbàlagbà tó fẹ́ gbà mí láyà ìta gbangba àgbà wá.